gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ni olóyè Sunday Adéníyì Adéyẹmọ, ẹni tí gbogbo ayé mọ̀ sí Sunday Ìgbòho tàbí Ìgbòho Òòṣà. Ó mà ti sọ ọ̀rọ̀ èyí tí ó mì ọ̀pọ̀ ọmọ Yorùbá lọ́kàn, tó sì jẹ́ pé di àsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí ní ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá iná sì ń fi àdúrà ránṣẹ́ sí Sunday Ìgbòho wípé nǹkan ò ní ẹ̀mí ẹ̀ ṣe, àti pé òní yóò dàgbà tí ó dògbó, tí ó jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ àti ti àwọn ọmọ ẹ̀. Èèyàn pé ọwọ́ tó ṣẹ́gun sí náà ni ó jẹ́, tí ó sì jẹ́ pé níṣe ni ọ̀rọ̀ náà ló tiẹ̀ sí ń ba àwọn kan lẹ́rù nígbà tí wọ́n tó rí Sunday Ìgbòho tí òun fúnra ẹ̀ tó bára jẹ́ lórí ọ̀rọ̀ tó sọ náà. Ẹ rántí wípé Sunday Ìgbòho ti di ẹni tí ọ̀pọ̀ ọmọ Yorùbá tí wọ́n fẹ́ràn kọjá sísọ. Nǹkan tó sì fi fẹ́ràn Sunday Ìgbòho, ọmọ bíbí ìlú Ìgbòho níjọba ìbílẹ̀ Orílùpé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni bó ṣe gbé ara rẹ̀ sílẹ̀ fún gbogbo ọ̀ràn Yorùbá pé òun ṣetán láti dáàbò bo ilẹ̀ Yorùbá lọ́wọ́ àwọn Fúlàní afẹ̀míṣòfò tí wọ́n ń jiyàn gbé tó tún ń pààyàn káàkiri ilẹ̀ Yorùbá, èyí tí ìjọba ń pè ní báńdíìtì. Bẹ́ẹ̀ ló jẹ́ pé ọ̀rọ̀ yìí ó ń gan ló jẹ́ kí Sunday Ìgbòho kó máa wọnú igbó kiri láti kojú àwọn afẹ̀míṣòfò. Eléyìí ló sì kó sí wàhálà àti ewu ńlá lọ́dọ̀ ìjọba àpapọ̀, ìyẹn ìjọba àpapọ̀ lábẹ́ ààrẹ àná olóògbé Muhammadu Buhari, tó fi jẹ́ pé lọ́gànjọ́ òru ní ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kejì ọdún 2021 ní àwọn agbófinró rẹpẹtẹ ni wọ́n máa ya wọ ilé Sunday Ìgbòho tó wà ní agbègbè Sókà ní ìlú Ìbàdàn, níbi tí wọ́n ti pa òṣìṣẹ́ àti ìyẹn ọmọlẹ́yìn ẹ̀ àti mọ̀lẹ́bí ẹ̀ kan. Lẹ́yìn ilé náà ló sì tún kó àwọn ọmọọṣẹ́ ẹ̀ lọ sí ìlú Àbújá. Ọ̀rọ̀ yìí gan ni ló sọ Sunday Ìgbòho dẹni tí ò lè gbé orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Kódà níbi tó ti sá lọ wọ́n tó mú un lórílẹ̀-èdè Benin Republic, níbi tí ó ti lò àwọn sáà kan lọ́gbà ẹ̀wọ̀n kó tó di pé àwọn alágbára wọn dìde sí ọ̀rọ̀ Sunday Ìgbòho, tó sì jẹ́ pé gbogbo eléyìí nínú jẹ́ kí Sunday Ìgbòho kó di ẹni iyì àti ẹni àpọ́nlé lójú ọ̀pọ̀ ọmọ Yorùbá, pàápàá bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó wà lórí àlééfà bó ṣe ti yọ̀ǹdẹ láti máa ṣiṣẹ́ káàkiri ilẹ̀ Yorùbá. Ṣá olópin ọ̀sẹ̀ tó kọjá làwọn àáfàá kan ni wọ́n ṣe àbẹ̀wò sí Sunday Ìgbòho. Bẹ́ẹ̀ ni àwọn àáfàá náà ni wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀ fún Sunday Ìgbòho, wọ́n tún ṣe oríṣiríṣi ìwàásù fún un gẹ́gẹ́ bí akọni Yorùbá tó sì ń gbóríyìn fún un. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tí Sunday Ìgbòho sọ pẹ̀lú àwọn àáfàá náà, inú máa dá ariwo sílẹ̀ èyí tó pa àwọn kan lẹ́kùn. Nínú ọ̀rọ̀ náà ni Sunday Ìgbòho ti jẹ́ kó di mọ̀ pé nǹkan tó máa ń ba òun lẹ́rù jù tó ń bá rántí tó ń máa ń sunkún ó ní pé òun yóò máa kú lọ́jọ́ kan. Sunday Ìgbòho ní tóun bá ti rántí báyìí níṣe ni omijé máa ń jábọ́ lójú òun, tẹ́rù yóò máa bá òun. Kódà níbi tọ́rọ̀ òun ká Sunday Ìgbòho láàdé lọ́jọ́ náà níṣe ló tó bú sẹ́kùn, tó jẹ́ pé ọ̀rọ̀ yìí ni ó ṣe ọ̀pọ̀ ọmọ Yorùbá láàánú, tí wọ́n sì ń fi àdúrà ránṣẹ́ sí pé lóòótọ́ ni ikú jẹ́ òpin gbogbo ẹ̀dá àti dandan fún gbogbo ẹ̀dá, ṣùgbọ́n òun yóò dàgbà, yóò dògbó láti jèrè àwọn iṣẹ́ tí ó ń ṣe.